tọmọtọmọ. Tí ọba Ràṣídì bá ń ṣe nǹkan lódìlódì kò jẹ̀bi. Kò jẹ̀bi. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ aṣojú, wọ́n ń gbowó fún un láti ilẹ̀ Lárúbáwá. Iṣẹ́ owó tó gbà ní í ṣe, gbogbo kẹtẹkẹtẹ tí ń wí, tí ń tọ òdì, iṣẹ́ owó ní í ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin náà wo bó ṣe ń lò gbèsè ayé rẹ̀. Bí èèyàn bá ti mọ mẹ́tẹ̀ẹ̀ta, kò sí ọ̀rọ̀ tó bá Olúwo lè sọ tó yẹ kó jọyàn lójú. Kò yẹ kí wọ́n máa ka ọ̀rọ̀ ẹ̀ sí ìyẹn dúró ń bẹ̀. Àtàrí ọba nílẹ̀ tí èèyàn bá bọ̀wọ̀ fún àṣà, fún ìṣe rẹ̀, kò ní máa ṣe gbogbo nǹkan lòdì sí nǹkan àtìrandíran rẹ̀. Ẹni tó bá sì ti sọ pé ará ajọ́ ń gọ̀